Èèyàn méjì rẹ̀ ṣọ̀rẹ́ o. Èjì rẹ̀ o. Èjì rẹ̀ ọmọ méjì ni máa méjì rẹ̀ ṣọ̀rẹ́. Ẹ fẹ́ èjì rẹ̀ bẹ̀ mí o. Táyé lólo ẹ fẹ́ èjì rẹ̀ bẹ̀ mí. Ọmọ Kẹ́hìndé máa bọ̀ lọ́dọ̀ mi. Bínú bá ń bí mi ẹ fẹ́ èjì rẹ̀ bẹ̀ mí o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣá. Èjì rẹ̀ ara ń sọkùn. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ tóbi lọ́mọ. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ọmọ méjì àjíjàdùn ẹ̀wà. Ẹ̀rí níjọ́ tí ẹ̀dùn rẹ̀ gbó. Débi chanta mo bẹ́dùn dégbò o. Níjọ́ tí ẹ̀dùn rọ̀dọ̀ mo bẹ́dùn dánrí àbẹ́. Nígbà tí ẹ̀dùn èjì rẹ̀ ni mo bá padà lẹ́yìn ẹ̀dùn. Ọmọ méjì àjíjàdùn ẹ̀wà. Mo lè fò nílé o. Àtayé lólu èjì rẹ̀ o. Ọmọ Kẹ́hìndé àpò ẹ̀wà ń bẹ̀lẹ̀ mi. Ẹ mọ́ bọ̀ lọ́dọ̀ mi. Kẹ́ ẹ wá tẹ́wọ́ mi ń bó sun wọn mọ́. Wọ́n bẹ́ kẹsẹ̀ wọ́n bẹ́ kásá. Wọ́n bẹ́ wọlé alákìsà. Wọ́n sá alákìsà ló ń gbá aṣọ. Wọ́n so tòsí dọ́lọ́rọ̀. Wọ́n so lórí burúkú dó lórí rẹ̀. Wọ́n wá sálágbèdo ló ń jẹ. Èjì rẹ̀ ara ń sọkùn. Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ọmọ méjì àjíjàdùn ẹ̀wà. Èjì rẹ̀ ń bà bí ṣe ni ń bá jójójó o. Èjì rẹ̀ ń bà bí ṣe ni ń bá wáyọ̀. Ṣe ni ń bá wáyọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá. Tí ń gbàkúnlẹ̀ ìyá tó bí lọ́mọ. Àtètè jí onílé àgbálẹ̀.